يا ربنا
ربنا يا ربنا اللهم صل على إلى
آمين.
ناظر الى حق بلا حق ولا هادي الى صراطك المستقيم وعلى اهله حق قدره وبقدار العزيز جماعه بابا دوبا فون ورا الله اشي كيس فون النبي محمد صلى الله عليه وسلم اولو باتي او شو نيكالو بوادي ايجي Rongo, it's a machinery, Tassi Berry, by your own dark was the catacomb of the Hamden. So, what is it? So, what is it?
tori pe kini ago kan koja die ni won ma gbe iruju iru ati ko ra ni ati lo se pete amari pa kan lo ti se program be na be gbe ko wa victor ka le jo gba na wala ni within 1 hour ani barara inshallah ama sha do bere lesi ko ni ka lo ba ti doko e na ni ama wa de ko subhanallah subhanallah wa la hamdulillah ولا إله إلا الله الله أكبر الله أكبر الله أكبر الله أكبر ولا حول ولا قوة ولا حول ولا قوة إلا بالله العلي العظيم إلا بالله العلي العظيم إهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. اللهم صل على سيدنا محمد الفاتح مولد ورحمة من مرض وكان إلى صراطك المستقيم وعلى آله رحمة قدري وجلالي العظيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين صلوا على النبي الكريم صلى الله عليه وسلم نعم سيدك أبو الفرحان الكريم látẹnu àpò àwa muhammad jami obila ọlọrun kí ilé kí àyíkọ àkọrọ ayọ kó sì kí kó sì yà dáadáa padà fata mashkura. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. اللهم اغفر لنا كتابك وسنة نبيك ظاهرها وباطنا باطنا وظاهرا وارزقنا العمل بهما بجاه ذاتك المقدسة اللهم آمين. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير معلومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم وعهدهم راحون والذين على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون
ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا نطفة علقة وخلقنا العلقة مضغة وخلقنا المضغة عظاما وكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن من خلقه. الله أكبر. أنا أقول لك محمد، أنا
ada waktu orang golong dari itu. Orang kata Muhammad dari itu. Orang kata dari itu. Orang kata Quran dari itu. Orang kata Ramadhan dari itu. Orang kata orang kata orang kata orang kata dari itu. Orang kata dari yang mana bikin yang harus berubah. Orang kata awi. Orang kata syarikat yang semua orang. Orang kata tidak ada Allah. Orang kata dari sini yang dalam tujuh pemerintah. Nanti bu, dua orang yang orang kata dua anak. Dan masa tidak dihubungkan Tuhan. Dan masa tidak dihubungkan Tuhan. Dan masa tidak dihubungkan Tuhan. Sallallahu alaihi wa sallam. Bismillahirrahmanirrahim. Alhamdulillah. Rabbah alami. Ar-Rahmanirrahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghairil maghdubi alaihim waladdallin. Amin. Bismillah. Ajabe. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe fún wa, àwa ti tẹ́sí wà lọ́wọ́ wa tí a ti gba ìṣánu ẹyọ kan. A ṣe yálà tí 129. Yámọ́ tí 129. A ti parí ráúndì kan nìyẹn. A tún kọlù fún ìṣánà ní a tún ṣe bẹ́ẹ̀ yálà tí 129 yámú tí 129 títí a máa ṣe bẹ́ẹ̀ dàbà fi parí gbogbo yóò pátá fẹ́ ṣe kọ́lọ́gbọ́gbà fún wa.
ati bayi towo ba ya dan wo suki kole ba mu kami Bari to wa e oti dile Baba ti bari to wa e oti dile Allah o le ti ko la ilaha illa Allah ta'ala Allahu yahdi ko La ilaha illa Allah Allah wa la ilaha illa Allah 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 لا إله إلا الله الله الذي قل لا إله إلا الله الله الذي لا إله إلا الله سيدنا محمد رسول الله عليه السلام الله Amin.
بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. يا لطيفا بخلقه. يا لطيفا بخلقه. يا عليما بخلقه. يا عليما بخلقه. يا خبيرا بخلقه. يا خبيرا بخلقه. لتخبرنا. لتخبرنا. يا لطيفا. يا لطيفا. يا عليم. يا عليم. يا خبير. يا خبير. يا لطيفا بخلقه. يا لطيفا بخلقه. يا عليما بخلقه. يا عليما بخلقه. يا خبيرا بخلقه. يا خبيرا بخلقه. لتخبرنا. لتخبرنا. يا لطيفا. يا لطيفا. يا عليم. يا عليم. يا خبير. يا لطيفا بخلقي يا لطيفا بخلقي يا عليما بخلقي يا عليما بخلقي يا خبيرا بخلقي يا خبيرا بخلقي لتخبرنا لتخبرنا يا لطيفا يا لطيفا يا عليما يا خبير يا خبير يا لطيفا بخلقي يا لطيفا بخلقي يا عليما بخلقي يا عليما بخلقي يا خبيرا بخلقي يا خبيرا بخلقي لتخبرنا لتخبرنا يا لطيفا يا لطيفا يا خبير يا خبير يا لطيفا بخلقي يا لطيفا بخلقي يا عليما بخلقي يا عليما بخلقي يا خبير يا رب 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 Ọlọ́run ti o so Latif kale fun wa Ọlọ́run o. Now, baba wa náà ti dé bẹ́ẹ̀, alájà ṣe ti dé ibẹ̀. O Latif, ẹ jẹ́ ká gbìyànjú kí amọ́ṣálá ìdí bẹ́ẹ̀. Now, ẹ gbà máa pàtà. Now, láì ní gba wa ní àsìkò. Latif ti a ṣe bí a ṣe bá ṣe ní gbogbo ibi tí a bá lọ fún Ramadan lecture náà yìí. Alájà wa Kudirat Ikimade àfi pẹ̀lú àánú fún yí Ọlọ́run dákùnkà sáré ìlú àlọ́ Ọlọ́run. Àmì gbogbo tí ó ń káwọn lọ́wọ́ ní ọdún yìí Ọlọ́run kò dákùn pọ̀pá lọ́wọ́ ilá ìlọ Ọlọ́run. Àmì èyí tó ń pọ̀ lọ́dún tó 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 láàrin ìṣẹ́jú méjì bàbá wa bàbá tí ó bí alájà wa Kudirat ní láti àjọjúkò ní àbí àjọjúkò ní ọlọ́run mọ́sílẹ̀ bá kẹwọ́n ọlọ́run mọ́sílẹ̀ bá kẹwọ́n ọlọ́sùn kọ́lọ̀ ṣe bí àbàtà jẹ́nà àṣẹ lọ́gbọ̀ owó náà lọ́lá ìdáhà tí lọ́gbọ̀ àpá اللهم صل على سيدنا محمد الفاتح ما ولد الفاتح ما سبق ولا علي لا سلام المستقيم ولا علي يا قوم اللهم صل على سيدنا محمد الفاتح ما ولد الفاتح ما سبق ولا علي لا سلام المستقيم ولا علي يا قوم سبحان ربك رب العزة عما يصفون
السلام على المرسلين والحمد لله على من نقول لا إله إلا الله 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 سيدنا محمد رسول الله عليه السلام علينا صلنا في ليلة القدر وما أدراك ما ليلة القدر نزل الملائكة ونوحي بإذن ربي من كل عمل بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم آمين اللهم اجب قوي الحمد لله دي اوبي واكو لاي لاست يا جوني ادو على جوا كنت لا تشير عندنا لكي باي Ramadan is now
ni le ba ṣe lonu yo di 13 o ti pe 13 gba ta ba ṣe ni ti e ba ṣe lonu yo di 13 gbogbo a ta jọ be ramadan ni na ko la wala yi mo ni bayi ibi o pe wa elekeji ni ibi o pe wa eleketa ni pe awa la fe ṣe ramadan lecture lonu ni bi ti ba wo lohun o le disrupted o le make it impossible but la tara anu e out of his grace and mercy oni pe ta nfe ko jomo ti do adupe fọlọhun alhamdulillah wala pe gbogbo le ile la mo lori la dupe lori gbogbo ti olohun se fun ka ti wa ni daada olohun ma to fo ba je kan fun wa amen ko to wa ku ta nfe lodo olohun olohun mo sala ti ta wa lore amen a ni ta fe ti ra lodo olohun olohun ta wa lore ni amen ita tun wa fe olohun ma je to si wa amen la la ila illallah على سيدنا مولانا محمد رسول الله صلى الله عليه وسلم صلاة الفاتحة رمضان لكشوه تايتو لني أتنى سوه What do you want? إمي مو كمو على جاني topic واني كي send topic واني what do you want? واني topic لا وصف واني topic ناني أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم What do you want? إبراهيم What do you want? أرين إبراهيم بوليري الله بس لما قواليري آمين مبكا جو One ayah from the Holy Quran سورة التوبة Ayah 24 Quran chapter 11 chapter 9 ayah 24 qul in kana aba'ukum wa abna'ukum wa ihwanukum wa azwajukum wa ashiratukum wa amwalun iqtaraftumuha wa tijaratun tahshawna kasadaha wa mazakira tardawnaha haqqun lakum min Allahi wa rasuli wa jihadu fi sabilihi fatarabbasu حتى ياتي الله بامره والله لا يهدي القوم الفاسقين. قل ان كان اباؤكم وابناؤكم. يعني الله سمرايز whatever قال لك. يعني there is a difference between want and need. Getting your need, I need your jet. I need the car wash, I can't know who. I need the car really big. I need our source. Táwọn kìíní yóò fi wá àbí ìyẹn ní ìdíkò ní family ìyẹn ní ìdíkò ọlọ́run dùn yẹn ní ìdí àlàáfíà those are the needs but once ni pé mo fẹ́ kọ́lé sí Lekki mo tún fẹ́ nílé ní GRA mo tún fẹ́ nílé ní UK mo fẹ́ ní Canada ẹnìkan ní owó ó ní owó àwọn èèyàn tó wà lára rẹ̀ sì ń jìyà ó dẹ̀ sọ ẹ mọ̀ one on one ni pé ẹ jẹ́ sọ fún bó ṣe rí ọmọ ìlọrin lẹ́nu yẹn ọmọ ìlọrin ni ẹ̀wọ̀n kí tí wọ́n wá gbọ́ ìlọrin tí wọ́n gbọ́ Kora State politically and economically tí wọ́n fẹ́ dárúkọ èèyàn wọ́n tó dárúkọ tí ìlú ọmọ dárúkọ Bukola Saraki if not the number one ẹgẹ́tẹ̀ ẹni ẹ ní ó ní Bukola is just a nurse maker ó ní kí ló ní ó ní kò lówó tó those are wants àwọn nǹkan tó kójú ẹ kò ní ìdí rẹ̀ àbá kí ní ìwọ̀n dààmú rẹ̀ báyìí àwọn kìíní yẹn dààmú rẹ̀ ọlọ́run afẹ́ summarize àwọn nǹkan tá a lè mọ want káàkiri and the reality behind them ó fẹ́ sọ fún wa náà àbá ń sọ. Mo ní ìkànnì àbá òkun wà àbúrò òkun. What a lovely home, what a good father, what a good mother, gbogbo aláfẹ́ àbí? Ó ṣe mọ̀ pé gbogbo akọ́lá ni forever. Àwọn òbí wo lọ ṣáájú wa tọ́lọ́mùbá ṣe ní àtòrí àbí? Normal ni pé àgbàlagbà ni a máa ń rò pé yóò kọ́kọ́ kú but ọlọ́run kọ́ yẹn o but in the normal circumstances a rí pé àgbàlagbà ni kódà àwọn eléyìí fẹ́ kí ọmọ kú lójú àwọn ìbànújẹ́ ni iná ló máa ń pè kí nìyẹn wá ní iná ọmọ jó yẹn a fire without that is not come that no abstract fire iná tí wọ́n rí báyìí tán fomi pa wọ́n ní kọ́ ní ọmọ kú fún yẹn ọlọ́mọ pa àwọn ọmọ wa now. Tàwfíìf ń kánà ábá òkun wà ábùnà òkun bí tó bá ń tó sílẹ̀. Ábá òkun tọ́lọ́ ló mẹ́ your parents. Ọlọ́run ni we want a very good parent. We want them to be there forever.
ẹgbẹ́ wa ọmọ náà ni o. Wọ́n á bùnà hukum àti àjẹ́ parents want our children to be there forever. We want them to excel. We want prosperity for them. We want them to be at the top. Ọlọ́run ní tó ayé pé yẹn ló wù yín nìso. One brothers, one brethren, afáwọn ọmọ ẹ̀yà. Afọ rẹ̀ ẹjẹ́ ń fọ̀ rẹ̀ sínú ọmọ ẹ̀yà nínú ọbẹ̀ yẹn. We want peers, we want lovers, we want friends, we want neighbors, we want colleagues. Ṣé pé ọmọ wà lóyè àsìkò táwa ló wà lóyè àsìkò. Tọ́ọ̀ ní jàǹbá wa lẹ́yìn àbáǹso. We want partner, we want a husband, we want a wife. Tó jẹ́ pé love will be so sweet. I'm on topic again, let's get better. That's the sort of love. The reality of love. Ṣé o tiẹ̀ exist? Bọ́ ọ ló ṣe exist? Lójú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń pè love lost ni. Àti infatuation. Wọ́n wà ní pé why do you love me? If you ask a person, why do you love me? O lè pé you don't love me. Because any answer to any because of this, if you love me, you don't think you need your person, but you don't love the person again. We did that one, let you love God. Now, so why is she not to come? Why is she not partners after Okwati, I would add your Lord, the Ogo, the Jale, thank you, Mamu, Oshewu. Why is she not to come? What kindred? After Aumwe, Ya, after Ore, after partners. If you share that you go, what a good neighborhood, everything, after Afanso. Àti àwọn wet ta akuto wa tito accumulate to ye pe fat back account to heavy. You want kini ko to ko dollars ni domiciliary account ko wa ti the dollar to bank to euro to. You want top banks abe ki ti e wonu bank ki what you go buy the manager dem for that to be one of the biggest customers. No why staff go no attend this who go talk for now here aba what jara tun ta shauna kasada ta pa shauna kasada yamu abu ni shauna dey bari. We want a very good trade. We want a commercial nerve who have been so strong. Commercially, let's talk about your issue. Let's talk about your investment. How come returns? How come flow? How come what fan tabulos? Gegebi, Mr. Macaroni. Hey, how fan tabulos? Who returns? How fan tabulos? Investment me. Ah, who can run it? Who be tenera? Who can yani? Who can tenera? Who can legiri? The tenor again, Allah Akbar. I've any apartment, I've any lucky phase one, lucky phase two, Banana Island, it's a princess, Abuja, I've any Dubai, Qatar. When in Jordan, when in UK, Canada, when in any Allah only cherry book was in here, while I can move by. They still want more. Money, what do you want? Only think that money told you want from me when you develop the whole baby. Am I communicating? Because you only take you will not even seek for any other thing. You got to satisfy 100%. Does that thing exist? That will be the question in advance. Wàtàràtà tó àtàyà tí Allah ò bẹ̀ àmúlì yìí, wà lọ́wọ́
only yes. We could look to the governments, but don't fail with you. Talk on your ballet. Educate, see about your food. Alomatic power. In Katoa, most important, do like to attend a sheriff. Uluma local. Yeah, clearly, we need a part with. Want to be in the company of that thing forever. Most of you that can be the Motiso, but it's not a kid. Mango, Pastor Bakari, Lantan, beginning, that, so, what I saw there, we won't drive, no. Oh, no, Santana, something like Santana. Oh, no, only Lincoln, like a big navigator, I'm called the Pope of Dalek Bell. Almost only Lincoln, and one, ha, alone, yes, you see, you will go into it, you know. Only after by like 10 or 5 or 10 minutes. But oh, my, oh, yeah, who can be Lincoln, and some assault. One rescue and two, why, daddy. One dominant room go offense. Oh, no, I've got a quick owner render little help. But both she did better over my render app. Why they pay that many and heavy society to come back alive? Only with a Dubai or well over by only where is my roulette? Where is my roulette? Nobody wanted two roulettes or what? You don't want a bear one by a fee, you can't wait, can come over and lose blood. About the Rolex, what I did to Zapu. I went to the Zapu. Oh, man, yeah, we are so greedy. You are the point of death. My Rolex. Kito love, Kito Kobe. Hello, meet it. Hello, my Kaburushiwa. Hey, the team, and you're an accident. I'm going to love a rescue. I'm going to go home. I'm going to actually get with him and you're like, I don't really understand. Ah, le si dada bi ko pe a fe saburu be na fun o wa ni o wa wo ke bai o kan ri pe navigator ti tumble o lo o wa ni pe oh my god my Lincoln but if bakari wan so kini e fun an cho o na lo ri le sori e o ni to ai pe owo to bira Lincoln ni ati owo to bira Rolex ni ta pe church lu ko wa o ni ba ti kini e fe se e abi ba to se ba ti la di o ni Jesus lo ma ranti o da pa ja soro ni ba se pa di Jesus ni no bi am communicate I just ka be relay story yen is where you put your interest yen na ni the last second to je pe the last second lo most important in life wa inna fi ta'mal amri anka mujajibu ama laysa sa husrin jafafu min al-maut the last second of your life is the most important one man laysa sa husrin if you are not a person of destruction you will not underrate the rules of the Almighty Allah. And they alone, you go to Bobby Lebe, Monkey, and they don't show up in my parents' view. Because in reality, you got to get to the nucleus in your heart here, or will my shell in the last minute. You got to get to the nucleus, to get to the no heavy, the heaviest, most. The heaviest thing in your heart, in your heart, in your soul, deep down your spirit, in your look, my reflect that the last thing in your look. Hello, Shalabus. I have by leg coming and laughing. I was like, you know, I'll fight on the heart. I have by leg coming and laughing. I have by leg coming and laughing. What a sweet. That one cut out that can meet that we can prefer the want more than the Almighty Allah and his prophet. But the adding is and to strive in the cause of the Almighty Allah. That pay yell prefer when you let prefer do a long look at a nebula. Don't make a good big noise, Joe. This is a sacred place. I want you one. Tin won tin won manage bi won tin o ma fa an option pe
on fait c'est la côté moi ça chez nous ici mais attends fallait dire là ma papa qui fallait dire wa and that is superb because a mosque is not a building. We made a mosque. It's about the kiru. What about when you build a mosque in the meantime? It's not about the structure. But the structure don't have to cater for humanity. That is where you are going to meet the Almighty Allah. You may not meet him in the mosque. Lafi Kadri is coming. You'll be searching for Lafi Kadri in the itikaf. But you might meet your Lafi Kadri in your marketplace. When you do good to someone and he's happy, Allah will be happy. That's your name, Lafi Kadri. You might be searching for it by going to Umrah. While your Lafi Kadri is your neighbor that needs help. We are missing it a lot. Muslims, we are missing. We are really missing. We are not investing in a venture that can't loss. Between your leg, the invest is one lie alone, and maybe at the cause of your. Open grade, you Allah, His Prophet, and the cause of the Almighty Allah. That cause of the Almighty Allah, don't put this right in Mr. King. The straight line, the straight path to the Almighty Allah, the straight path. The bank will go like Ibn Aswat al Mustaqim, Ibn Aswat al Mustaqim, Ibn Aswat in the Rabbi Allah, Surat al Mustaqim. Allah, only I'm stationed on the straight path. Also, my way in Nakalam al Mustaqim, Allah, Surat, only you, Prophet, you are stationed on the right path. Only Wahani Buduni has a Surat al Mustaqim. Worship me by worshiping me, that is the straight path. Yamazah. After sort of say but no, you know, it's a big tick. A big tick. Inshallah. What we are going to, we can be round up Lilor in play. Boom, can only alternative. No need supplement. We have a lot of choices. And Allah is just. Minu philosophy. There's what they call principle of equilibrium. There is one principle in philosophy. You will see a Okay, so people you know are well structured in Lagos State. Axis is Korean. The calm is so calm and not so agile. Who are so agile? Look, they are top notch big people. Don't die by the normal group. They will not go to Lake. I want to say, Axis. Look, Korean, Korean, Victoria Islands. That is the crux of the matter. That is the Allah Akbar. Eh, why are you going to be a baby? You don't believe that you're going to be comforting. You need to have extra. And because of the admiralty, you become one of the white street. You're beginning to look around the White House. Mo biya mo communicate ohun tun yato e mo ke ki e ma gbe iru ile yen ki e ma gbe iru ile yen inu bawo ni bedroom e o se ri iru eni yen ko to wa tun lo ri ko to ronu sun lo lo pill ni wa to ti di laaro nkan to bodo kokowo ni ko wo blood pressure Allah e wa re nkan tin gbe ajegunle ori bi sun in fact o bodo tete ji bi to ba sun ni 4 am ko tete we ntagbangba ko to ji ki awon to ji so egbe kiosk kan lo di then kan ti do le lo bench lo ra sun ni lori yo su without pill efon je aba yo tun sun yo falala yo malala Allah tell of draw thank you that is tell in philosophy tell of draw ni o fele yowo o gba fakan bale lowo eleyi wa fun eto lowo ye o fun ni fakan bale that is o ma je Allah is that we can tell the need that we want
bani wa nkan kan leyin wallahi olohun he have the almighty ala shay ibrahim radi Allah anhu obi oni gugu nkan lohun toro olohun pe I'm not getting it right only I have to ask Allah give me yourself and that will be enough aliza Allah bi kafin afdal Allah ask a question in the Quran to mo pa ali e to de ba pe ni ori ko je ko lo ni wa answer fun only am I not enough for a servant aliza Allah bi kafin afdal is Allah not enough for a servant you have Allah you have a good family you have and you fear the Almighty Allah in your family you have Allah you have a good job and you have the fear of Allah in your job if you have Allah you have good neighborhood and you be protected by the grace of the Almighty Allah in your neighbor within your neighborhood so Allah la need apa wa so in kan ba ko ni ashe subhanahu wa ta'ala ikuli shehin in farakta wa iwad walaysa lillahi in farakta min iwadin ikuli shehin farakta wa iwad walaysa lillahi in farakta min iwadin ikuli shehin in farakta wa iwad ukunkan if you lose this you get another one but if you lose the Almighty Allah there is no alternative Allah. We have no spirituality yet we have so much materialism this is the dark and scary reality of the Muslim woman today and that's one simple cause our relationship with Allah today just simply isn't there we've come far from Allah and this affects both our afterlife and this life this is the cause of the problems we are having subhanahu wa ta'ala rabbil izzati amma yasifun wa salamun ala mursalin alhamdulillah rabbil alamin na qabil ashhadu tama de kemi eto den amani so mini that to you to that is an amaza donation abi kala o skill na ka pada wa chama ah ma amani mini zai yi wo Amalo sali tu back to the combat Allah akbar Allah